Olúwa ní gbogbo. Ẹ jọ̀ọ́ ẹ bá mi ju ọwọ́ yẹn sókè lókè. Jésù Olúwa ní gbogbo agbára tí Jésù rí ṣe ní gbogbo agbára Jésù Olúwa wa agbára tirẹ̀ Jésù Olúwa wa ní gbogbo. Ẹ jọ̀ọ́ mo kọ́ tọrọ àforíjì fún iná tí ó tètè tàn lápá yìí yẹn à ń ṣe àwọn àtúnṣe kan ní ẹ jọ̀ọ́ a fẹ́ kí ohun gbogbo bright ju ti àtẹ̀yìnwá lọ Ọlọ́run dẹ̀ ti gbà fún wa kò ní bàjẹ́ fún yín ẹ jọ̀ọ́ mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí. I've come to thank the Lord today. Number 2, àwa gbàdúrà. And we have come to pray. Number 3, àwa gbọ́rọ̀ Ọlọ́run. We have come to hear the word of God. A bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ lónìí. And we shall start everything right now. Ní agbára Ọlọ́run. By the special A dẹ̀ grace ti of bẹ̀rẹ̀ God. gbogbo rẹ̀ báyìí. And it's starting right away. Ní agbára Ọlọ́run. By the A dẹ̀ special ṣe grace of àṣeyọrí God. gbogbo ẹ̀ báyìí. And we shall accomplish Lọ́sẹ̀ tá a wà all yìí náà ni. this week. Ẹ máa ju ọwọ́ yín sí Wave Ọlọ́run. your hands unto the Lord, Sí ọba àwọn ọba. to the King of Kings, Ọlọ́run tí ń jẹ́ èmi ni. the Lord that bears I am, Èmi ni tí ń jẹ́ má bẹ̀rù. I am, and fear not. Tó o bá ń gbọ́ bàbá mi ní If you adúró hear that koko. is my Father that stand mọ́ yẹsẹ̀. steadfast, Adúró koko mọ́ tẹ̀. he is steadfast, Adúró koko mọ́ wọ́. he stands firm, Orúkọ ọtún ti pòórá ẹ̀ lórúkọ mi nù o. he stands firm. Ọlọ́run mi ni adúró koko mọ́ tẹ̀. He is my Father that never Adúró calls, koko mọ́ wọ́. he stands firm, Adúró koko not gbẹ̀yìn. coming, Ẹ bá máa ju ọwọ́ sí. stands arise. Ọba tó fún wa ní oore ọ̀fẹ́ ní ọdún tó kọjá láti wà níyìn. For the opportunity he has given us this Tó year tún fún wa to ní be oore here. ọ̀fẹ́ láti wà níyìn lónìí. He has given us another opportunity to be here Ẹ máa ju ọwọ́ sí this báyìí. year. Wave your hands unto him. Bó ti wù kí ọ̀gbẹ̀lẹ̀ ó mọ́sà ìmú tó. Òjò gidigidi ní poró ẹ̀. Even though there is dry season, the rainy season will prevail over it. Bó ti wù kí orílẹ̀-èdè mọ́sà ìbàjẹ́ tó. However tense the Dààmú nation tó. may be, Ìsọjí ni Ọlọ́run yóò fi paná gbogbo rán dandan. the Lord will do revival to quench all this evil. A ò gbọ́dọ̀ wọ́n fi àyè gba ìsọjí. We must allow the revival. Èèwọ̀ ni kò yẹ ká ti ìjọ Ọlọ́run. It is a taboo. The church of the Lord must not be locked up. Èèwọ̀ ni a gbọ́dọ̀ ti ilé mọ́sálásí. It is a taboo. The mosque must not be shut up. Ohun gbogbo tí ń ti àpéjọpọ̀ bí eléyìí jáde ni àdúrà sí orílẹ̀-èdè. Any gathering that people pray is helping the nation. Ìdáhùn àdúrà ló dẹ̀ tí ń mú kí àlàáfíà wà bó ti wà yìí. And it is because our prayer has been answered. It's make the Ẹ jẹ́ máa nation jọ̀wọ́ yẹn to sí Ọlọ́run. survive. Let's wave our hands Ọba àwọn unto ọba. the Lord, the King of Kings, Olúwa àwọn olúwa. the Lord of Lords, Àpáta ayérayé. eternal Rock of Ages, Ọlọ́run ìgbàlà mi. the Lord of my salvation, Ọlọ́run ìgbàlà rẹ. the Lord of your salvation, Ẹ̀rí jọjọ lọ́jọ́. the great testimony, Bàbá mi ẹ̀rí jọjọ lọ́jọ́. the great testimony. Ó tún porúkọ ara ẹ̀ ní mi o. He has called himself another. Ó wí kan ní èsì Ọlọ́run ní kókó. Ẹ gbọ́ èyí tó wá wí ní ẹ̀rí jọjọ lọ́jọ́. Is the great testimony. That is ẹ̀rí ẹlẹ́rìí tí ò yí padà. His testimony is great. Àyípadà Ọlọ́run Superb. fúnra rẹ̀. His testimonies are superb. Ọ̀gá ògo jùlọ. The most high God Alóhun gbogbo tán. who have Aṣohun ultimate gbogbo tán. in all things. Amóhun gbogbo tán. He knows all things. Ẹni dóhun gbogbo náà ló mọ ohun gbogbo ló dẹ̀ lè He ṣe knows gbogbo. all things. He can do all things. Ó yá ẹ bá mi yìn lógo lóhùn òkè. He praises unto the state. Ẹ bá mi yìn dáadáa. Ẹ jọ̀ọ́ ẹ bá mi yìn dáadáa. Ẹ bá mi yìn dáadáa. Ẹ bá mi yìn lẹ́ẹ̀kan sí dáadáa.
ò tí ì ní kó dá dúró. Amen. Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Olúwa mo dúpẹ́ oore rẹ. Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Mo wá dúpẹ́ oore ni. Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Olúwa ó ṣé, Olúwa mo dúpẹ́, ó ṣé, ó ṣé, ó ṣé o. Mo wá dúpẹ́ oore. Mo fẹ́ kọ́ nígbà méjì sí kó lè yé gbogbo wa. Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Olúwa mo dúpẹ́, ó ṣé, ó ṣé, ó ṣé o. Mo wá dúpẹ́ oore. Ọwọ́ wa dà méjì méjì náà. Ó ní fi gbọ́mọ sí lórúkọ Jésù méjì méjì. Ẹ bá mi dúpẹ́, ó ṣé, ó ṣé, ó ṣé o. Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Ọlọ́run mo dúpẹ́, ó ṣé, ó ṣé, ó ṣé o. Mo wá dúpẹ́ oore. Kí n gbọ́. Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Olúwa mo dúpẹ́, ó ṣé, ó ṣé, ó ṣé o. Mo wá dúpẹ́ oore. Olúwa ó ṣé, Ó ṣé o. ó ṣé, ó Ó ṣé ṣé, ó bàbá ṣé gbà o. o. Èmi wá dúpẹ́ àánú tí mo rí gbà o. Àkàndé mo wá dúpẹ́ ojú rere tó fi wò mí o. Ó ṣé bàbá. Mo wá dúpẹ́ ìfẹ́ àìṣẹ̀tàn rẹ. Mo wá dúpẹ́ ààbò tí kò lẹ́gbẹ́ yẹn. Mo wá dúpẹ́ ọwọ́ àti ọwọ́ rẹ. Àní mo wá dúpẹ́ ọwọ́ àti ọwọ́ rẹ. Olúwa mo dúpẹ́. Ó ṣé, ó ṣé, ó ṣé o. Mo wá dúpẹ́ o. Ẹ bá mi dúpẹ́. Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Olúwa ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Olúwa mo dúpẹ́, ó ṣé, ó ṣé, ó ṣé o. Mo wá dúpẹ́ oore. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó máa ṣẹ́ ò Jésù.
ẹ bá mi dúpẹ́ sẹ́ lọ́wọ́ ọlọ́run bàbá. onílé àti àlejò ọmọ kékeré àti ọ̀dọ́ ẹ̀yin àgbààgbà rẹ̀ ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọmọ. ọwọ́ wa dà méjì orí ẹ ò ní burú lórúkọ Jésù. ẹ̀yin àǹgẹ́lì lọ́run ẹ̀yin ewé lọ́run. ẹ̀yin ẹ̀dá tí ọlọ́run fi jọba lórí ohun gbogbo tó dá pátápátá. orí ládé tá a tún fi jọba lórí àwọn ènìyàn tí a fi jọba lórí ohun gbogbo tó lúwa dá. gbogbo ẹni àṣà àwọn ẹni ìpè ẹ̀rí àwọn ẹni ìpè tó tún jẹ́ ọba lórí ọba gbogbo ọládé pátápátá. ẹ̀yin áńgẹ́lì lọ́run ẹ̀yin òkú mímọ́ gbogbo ẹ̀yin tó má ṣàìmí ẹ̀yin tẹ́ mẹ́ẹ̀dì ẹ̀mí ẹ̀yin tẹ́ mọ̀rọ̀ ẹ̀mí ẹ̀yin tẹ́ mẹ́rí ẹ̀mí ẹ̀yin tẹ́ mọ́ra ẹ̀mí ẹ̀yin tẹ́ mọ́ṣẹ́ ẹ̀mí ẹ̀yin tẹ́ mágbára ẹ̀mí ẹ̀yin tẹ́ mẹ́wàá ẹ̀mí ẹ̀yin tẹ́ mọ̀gọ́ ẹ̀mí ẹ wá bá mi dúpẹ́. Olúwa ó ṣé mo wá dúpẹ́ oore. Olúwa ó ṣé o. Olúwa ó ṣé o. Olúwa mo dúpẹ́ o ṣé o mo wá dúpẹ́ oore. ẹni tó fẹ́ mi kó bá mi dúpẹ́ ẹni tí ò fẹ́ mi kó bá mi dúpẹ́. ẹni fẹ́ olúwa nínú mi kó bá mi dúpẹ́. ẹni tó mọ ẹwà ẹ̀mí kó bá mi dúpẹ́. ẹni tó mọ ògo ẹ̀mí kó bá mi dúpẹ́. ẹ bá mi dúpẹ́ kẹ́tọ́ bá mi tọ́pẹ́ dá. oyún inú ẹ bá mi dúpẹ́ kẹsọ́ pé olúwa ó ṣé mi ò mọ ohun tí mo tún lè wí mọ́ ni mo tún fi wí pé olúwa ó ṣé mo kúkú wí pé olúwa mo dúpẹ́ ó ṣé mo wá dúpẹ́ oore ẹ wí kí n gbọ́ à. Olúwa ó ṣé o. Olúwa ó ṣé o. Olúwa mo dúpẹ́ o ṣé o mo wá dúpẹ́ oore. ẹ bá mi kan sára sí bàbá rẹ bàbá gbogbo bàbá. Kábíyèsí. ẹ kan sára sí ọba tó fi ń jọba tí ò gbadé ọba lórí yín. Ṣé o Jésù.
ó fi ọ́ pé ènìyàn kò jáyé ó fi ọ́ pé ẹranko ó fi ọ́ pọ̀ ọmọ rẹ̀ kò jẹ́ kéṣù fi ọ́ pẹ̀rú Thank you, Lord. ó ń bàṣírí rẹ̀ kò jẹ́ káṣírí rẹ̀ kó tú Ó mà ṣe ò Jésù. òun lá láti lẹ́yìn rẹ̀ kì í ṣe ẹ̀dá ayé Yes. ṣẹgbọ́ òun lá láti lẹ́yìn mi kì í ṣe ẹ̀dá ayé olúwa ó ṣe ó ṣe ó ṣe ó ṣe ó mo wá dúpẹ́ oore ẹ̀wí ń gbọ́ Olúwa ó ṣe ó ṣe ó ṣe ó ṣe ó. Olúwa ó ṣe ó ṣe ó ṣe ó ṣe ó. Olúwa mo dúpẹ́ ó ṣe ó ṣe ó ṣe ó. Mo wá dúpẹ́ oore. mo wá dúpẹ́ oore Dádì mo wá dúpẹ́ oore. ó lè jó. mo wá dúpẹ́ oore Dádì mo wá dúpẹ́ oore. ẹ bá mi dúpẹ́ oore Mo wá dúpẹ́ oore. mo wá dúpẹ́ oore ní Mo wá dúpẹ́ oore. ìṣe mi ní lọ́dọọdún Mo wá dúpẹ́ oore. ìṣe mi ní lóṣooṣù Mo wá dúpẹ́ oore. ìṣe mi ní lọ́sọ̀ọ̀sẹ̀ Mo wá dúpẹ́ oore. Ọláyínká ìṣe mi ní lójoojúmọ́ Mo wá dúpẹ́ oore. mo wá dúpẹ́ oore Mo wá dúpẹ́ oore. ọlọ́run ò yà mí lódì Mo wá dúpẹ́ oore. bàbá ò yà mí Ó ṣé lọ́gbọ́jú mo wá dúpẹ́ oore. kò pa mí lẹ́nu mọ́ Mo wá dúpẹ́ oore. kò pa mí lẹ́nu Bàbá ọ̀fẹ́ mo mọ́ wá dúpẹ́ oore. mo wá dúpẹ́ o mo wá Ó ṣé dúpẹ́ o mo wá dúpẹ́ oore. mo wá dúpẹ́ o mo wá Èmi dúpẹ́ mo o wá dúpẹ́ oore. mo wá dúpẹ́ o mo wá dúpẹ́ Olúwa o mo wá dúpẹ́ oore. mo wá dúpẹ́ mo wá Bàbá dúpẹ́ mo o wá dúpẹ́ oore. o ṣé bàbá mi Mo wá dúpẹ́ oore. o ṣé ọkọ mi Mo wá dúpẹ́ oore. má ti rí lẹ́yìn má ti rí lójú Mo wá dúpẹ́ oore. adójú ti aláǹdójú ti rí Mo wá dúpẹ́ oore. kò jẹ́ kí n lógun àkóbá Mo wá dúpẹ́ oore. kò jẹ́ kí n lógun Bàbá mo àkóbá wá dúpẹ́ oore. ó wà pẹ̀lú mi ní gbogbo ọ̀nà Mo wá dúpẹ́ oore. ó jẹ́ fún mi ó jẹ́ Mo wọ́n wá dúpẹ́ oore. bàbá jẹ́ fún mi ó jẹ́ gbò Mo wá dúpẹ́ oore. Mákì, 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 máa gbéga. Mo wá dúpẹ́ oore. má gbéga mákì má tún kì Mo wá dúpẹ́ oore. tó ló ṣe fún mi àánú rẹ̀ dúró Mo wá láíláíláíláíláí dúpẹ́ oore. àló ṣe fún mi Mo wá dúpẹ́ oore. agbára rẹ̀ dúró Mo wá dúpẹ́ láíláíláíláíláí oore. mo ló ṣe fún mi Mo wá dúpẹ́ oore. fún ìfẹ́ àṣẹ̀tàn tó fi hàn sáyé mi Mo wá dúpẹ́ oore. fún ìfẹ́ àṣẹ̀tàn tó fi hàn sáyé Mo wá rẹ̀ dúpẹ́ oore. fún ìfẹ́ àṣẹ̀tàn tó fi hàn sí ilé wa Mo wá dúpẹ́ oore. bàbá mo wá dúpẹ́ oore Mo wá dúpẹ́ oore. ẹ̀mí mímọ́ mo wá dúpẹ́ oore Mo wá dúpẹ́ oore. alágbàwí mo wá dúpẹ́ Mo oore wá dúpẹ́ kò oore. jẹ́ kí n kú mo dúpẹ́ oore Mo wá dúpẹ́ kò jẹ́ oore. kí n tẹ́ mo wá dúpẹ́ Bàbá oore ò ṣe mo wá dúpẹ́ kò jẹ́ kí oore. n tí mo wá dúpẹ́ oore Mo wá dúpẹ́ oore. ọlọ́run tí ò jẹ́ ó bàjẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Mo wá ẹ̀ dúpẹ́ oore. ẹlẹ́gbẹ̀rẹ̀ ò lè jẹun mọ́sẹ̀ Mo wá dúpẹ́ oore. ojúgbà rẹ̀ ló jẹ wọn ò tún lè jẹ Mo wá dúpẹ́ oore. ojúgbà rẹ̀ rómi kò tún lè mú Mo wá dúpẹ́ oore. wọ́n fún oúnjẹ ẹ̀bẹ̀ wọ́n tún fún omi bẹ̀ Mo wá dúpẹ́ oore. ó ní bẹ́ẹ̀ fi bẹ̀mí jù bẹ́ẹ̀ lọ mi ò mú mọ́ Mo wá dúpẹ́ ó oore. ní bẹ́ẹ̀ fi lọ́ọ́ jù bẹ́ẹ̀ lọ owó jẹ Mo mọ́ wá dúpẹ́ wọ́n ní ó oore. dà kò dìde nílẹ̀ kò rìn díẹ̀ Mo wá dúpẹ́ kì oore. í ṣe pé mi ò fẹ́ rìn mi ò lè rìn ni Bàbá mo wá dúpẹ́ oore. ọlọ́run tí ò ṣe tiẹ̀ bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ Mo wá dúpẹ́ bàbá oore. bàbá bàbá Alátìlẹ́yìn mo wá dúpẹ́ oore. bàbá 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 Mo wá dúpẹ́ oore. bàbá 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 Mo wá dúpẹ́ oore. bàbá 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 Mo wá dúpẹ́ oore. o ṣe o ṣe Bàbá àwọn o ṣe mo wá o ṣe dúpẹ́ ẹ bá mi dúpẹ́ dúpẹ́ Mo wá dúpẹ́ oore. mo dúpẹ́ oore Mo wá dúpẹ́ oore. ò dá mi dá tèmi Mo wá dúpẹ́ oore. ọba tí ò dá mi dá ọ̀rọ̀ mi Mo wá dúpẹ́ oore. ọba tí ò dá mi dá gbà Olólùfẹ́ mí mi mo wá dúpẹ́ oore. ọba tí ò dá mi dá síkò mi Mo wá dúpẹ́ oore. ó wà pẹ̀lú mi ní Bàbá gbogbo mi ọ̀sán mo wá dúpẹ́ oore. àfiwọ́ àfiwọ́ Mo àfiwọ́ wá dúpẹ́ oore. àfiwọ́ àfiwọ́ Mo ṣé àfiwọ́ o bàbá mo àfiwọ́ wá dúpẹ́ oore. mo wá dúpẹ́ oore. Mo wá dúpẹ́ oore. mo wá dúpẹ́ oore. Mo wá dúpẹ́ oore. Ó yẹ máa yin Jésù náà lógo.
Go. ẹ bá mi yìn lógo dáadáa. ẹ bá mi yìn dáadáa. ẹ bá mi yìn tó. Amen. Ní alẹ́ yìí. Tonight, ẹ jẹ́ kó dúpẹ́ kó sọ lọ́wọ́ Ọlọ́run. let's have this appreciative prayer point from the Lord. Lẹ́yìn ọpẹ́ yẹn á lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run ọ̀rọ̀ àdúrà. Yes. And after that, we shall go to the word of prayers. Hallelujah kan kí n gbọ́. Kí ni ọpẹ́ náà? And what is the point of appreciation? Ẹ jẹ́ porúkọ Jésù nígbà mẹ́ta. Let us call the name of Jesus Christ 3 times. Ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ó di ìlú yìí mú. That he uphold the town. Ọ̀pọ̀ ìlú ni wọ́n ti ń ṣe protest. A lot of times there is protest. Tí ènìyàn mẹ́wàá mọ́kànlá ń kú. 10, 11 people die. A dúpẹ́ pé ìwọ̀nba tó mọ ẹni òun náà ni ó mọ. There will be none, and there will be no other ones here. Ọlọ́run fi hàn pé òun wà pẹ̀lú ìlú yìí. The Lord have shown that he is with the town. Ẹ jẹ́ a dúpẹ́ pé Ọlọ́run wà pẹ̀lú ìlú yìí. The Lord is with us in this town. Ó yá ẹ gbàdúrà ọpẹ́ sí Ọlọ́run. Pray. Gòlì fọlọ́run lókè ọ̀run. Gba ọpẹ́ àti ìyìn wa. Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣàmì yẹn dáadáa. Àmín. Àkòrí ìsọjí yìí ni. The theme of the revival is ìran tó ní ìmúṣẹ. the vision that is fulfilling. Gbogbo yẹn ibẹ̀ kí n gbọ́. The vision that has fulfillment. Ẹ jẹ́ n ta kókó mẹ́ta kíákíá Let me read 3 points kí a tó jẹ lọ wọnú àdúrà lọ. before we go into prayers. Hallelujah kan lẹ́nu alààyè. Hallelujah. Kò sí ìran ayọ̀ There is no vision of joy tó lè wá sí ìmúṣẹ láì ní ọwọ́ Ọlọ́run nínú. that can be fulfilled without the intervention of God. Mi ò rí ìran oríire There is no vision of success tó lè wá sí ìmúṣẹ that can be fulfilled láì ní ọwọ́ Ọlọ́run nínú. without the divine hands of God. Kí dẹ̀ nìdí? How? Ọlọ́run nìkan Only God ló ní ìlérí tó ṣe fún ènìyàn. is the one that has the promises for man. Kí tún ní ìdí? How? Torí Ọlọ́run nìkan ló dá ènìyàn God alone created man, tó sì mọ ìdí tó ń fi ṣe kíni. and he knew Tó the fi dá wọn. purpose of his creation. Kí hallelujah kan kí n gbọ́. Nígbà tí Ọlọ́run dá ènìyàn, While God was creating man, èṣù ò sí ń bẹ̀. Satan was not there. Kí ni mo ní kò sí ń bẹ̀? Kò sí èṣù níbẹ̀. Kò sí ń bẹ̀. Satan was not there. Ẹnìkan oṣù ló wà pẹ̀lú Ọlọ́run. The only person that was with God Òun náà ní is ọ̀rọ̀ rẹ̀. his words Ẹnìkejì sí ní ẹ̀mí rẹ̀. Àwọn méjì tó wà pẹ̀lú Ọlọ́run nìyẹn. and his spirit. Ta ni ọ̀rọ̀ rẹ̀? Who is his word? Jésù ọmọ Ọlọ́run ni ọ̀rọ̀ rẹ̀. Jesus Christ, the Son of God. Tó yẹ bẹ́ẹ̀ ni pé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ ti wà. Ní àtètèkọ́ṣe. The word has been at the beginning, Ọ̀rọ̀ yẹn dẹ̀ wà pẹ̀lú Ọlọ́. and the word was with Ọlọ́run dẹ̀ God. ni ọ̀rọ̀ yẹn.
God is the word. Òun náà ni ó wà ní àtètèkọ́ṣe. He has been in existence. Nípasẹ̀ ọ̀rọ̀ yẹn la dá ohun gbogbo. Lẹ́yìn rẹ̀ sà. The word, all things were created, and after it, nothing else. Òun ló dá ènìyàn. He was the one that created man. Òun ló mọ̀dí tó fi dá ènìyàn. And he knew the purpose of his Òun ló dẹ̀ creation. ṣe ìlérí ayọ̀ fún ènìyàn. And he is the one that promised man. Ẹ jọ̀ọ́ sàmà. Hello, everyone. Mo fẹ́ bọ̀rọ̀ wá sí palafẹ́ lọ gbàdúrà. I'm trying to round off the sermon. Well, Ẹ jọ̀ọ́ ṣé ẹni tí ò ṣe ìlérí fún ìyàn. somebody who has not promised you, Ṣé ó lè mú ìlérí ṣẹ? can he fulfill any promise? Ṣé a lè retí ohunkóhun lọ́dọ̀ Or rẹ̀? can you expect anything from him? Capital You cannot. no. It is no. Ọlọ́run ló ṣèlérí. God promised, Ó dẹ̀ mẹ́ni tó ń ṣe fún. and he knew those people he Ó dẹ̀ promised, mọ̀dí tó ń fi ṣe. and he knew the reasons or the purpose of his promise. Now, ìṣòro tí ènìyàn wá ní ni pé And the problem man faces ó ṣòro is, fún ènìyàn láti ní sùúrù it is very difficult for man to be patient de with God, Ọlọ́run yẹn. with that God. Torí òun ló mọ àkókò tí ó tọ́ láti mú àwọn ìlérí yẹn ṣẹ. Because he knew the right time for the fulfillment of those promises. Ó ní àìdíà kan. He has an idea. Ó ní ìlérí mẹ́wàá fún ọ. If he promises you in 10 forms, Yóò wá fi àṣírí mẹ́ta tàbí mẹ́rin tó kéré jù ń bẹ̀ hàn ọ́. he will show you the secret of 3 out of it, which is the least. Lórí mẹ́ta àbí méjì tó kéré jù yẹn. Out of those 3 least ones, Ó wá máa sá kiri. and you will be running head Olúwa mú lérí to ṣẹ scatter, o. asking him to fulfill the promise. Olúwa mú lérí ṣẹ o. Asking God to fulfill the promise. Olúwa ò tí mo ti rí mo ti lálàrí mo ti Lord, lálàrí. I've seen it again in my Bí Ọlọ́run bá fi àlá hàn ọ́ tí ó fẹ́ sọ ọ́ dà. If God shows you in dreams what he Tó bá wants to fi make ìran out hàn ọ́ of your nípa life, ìlérí tó ṣe fún ọ. or he has shown you the vision of the promises he had for you, Ó ń kìlọ̀ fún ọ ni. he is warning Kí you. ni ìkìlọ̀ ọ̀hún? And what is the warning? Ohun tí mo sọ pé n ó ṣe What I have said, mi ò gbàgbé. what I promise you, I Ṣùgbọ́n have ò not mọ̀ dúró forgotten, dà. but you are not steadfast. Kò fi hàn á kó lè lépa rẹ̀. He have not shown you so that you might pursue it, Torí ò lè lépa ẹ̀. because you can never pursue Ò it. lè máa pa ibi tó máa ṣe kí ni. You cannot Tó máa know lépa ẹ̀ sí. the area to pursue it Òun ló upon. ní nǹkan ẹ̀. He owns it. Òun ló ṣèlérí ẹ̀. He is the one that have promised. Òun ló fẹ́ mú ṣẹ. He is the one that will fulfill it. Òun ló mú iye ọjọ́ orí tí ó mú ṣẹ. And he knows your the age you will be while he will fulfill it. Ṣé ẹ rí àìwá lè di sùúrù àwa ènìyàn? And because human being cannot be patient Torí with ìwọ̀nba God, kékeré tó fi hàn wá yẹn. because of the little things vision he has shown us, Ó mú kí a máa ṣe Ọlọ́run. it makes us to deny God. Nígbà tẹ́ bá ṣe Ọlọ́run tán, And after we had denied him, ẹ wá kọjá lọ sọ́dọ̀ Èṣù. now you will move to Satan. Ẹ pinnu láti sin Èṣù pé kó lè mú You ìlérí will ṣẹ fún determine to yín. serve Satan so that he will fulfill the promise of God. Èṣù ò dẹ̀ mọ̀ nípa ẹ̀. And Satan did not know anything about it. Òyìnbó ṣe nǹkan dá láti ìlú òyìnbó wá. The white people have made something, Ìgbò náà láwọn náà ní àràmọ̀ǹdà rẹ̀. and the Igbo people make the fake of it. Kò lè ṣeé ṣe, wọn ò lè ṣe bíi tiwọn. It cannot work the same way. Hallelujah kan lẹ́nu alààyè. Hallelujah. Èṣù ò lè ṣe ohunkóhun fún ọ. Satan can never do anything good for you. Yóò kàn tí ọ gbọ́ ìlérí tí Ọlọ́run ṣe fún ọ tó o lálàrí yẹn àtìrán yẹn yóò tí ọ gbọ́ lẹ́nu ẹ̀ kó o mọ kó lè mọ èyí tó wọ́n fi tàn ọ́ jẹ. It will deceive you to hear what the vision is and make fake of it. Wọ́n náà máa lè ọ̀kadì màá mú iṣẹ́ fún ọmọ wọ́ọ̀rì. And Ọlọ́run it ò will lè try ṣe. to promise you that will fulfill it. Ìwọ náà wá gbà pé Ọlọ́run ò lè ṣe. And you will think the Lord cannot do it. Yóò wá yà ọ́ lẹ́nu pé wàá And parí you- ìrìn àjò ẹ síbi tí ò dáa láyé. You will be surprised that you end your journey in the bad way. Torí ẹ̀tàn ní ń bẹ lọ́wọ́ Èṣù. Because Satan is full of deceit. Ọ̀tá Ọlọ́run ni láti bẹ̀rẹ̀. And he is an enemy of Ó God at sì the wá àwọn beginning. tí ó kọ Ọlọ́run sílẹ̀ tí ó wà sábà o. And he's looking for accompliance that would deny God, and they will Kò run sí towards him. ìrànlọ́wọ́ kan tó dẹ̀ lè ṣe fẹ́nikẹ́ni. And he can never help
anyone. ẹ̀yin tẹ́ ẹ̀ ní ṣàṣedànù ní ìsọjí oṣù Those yìí whose effort will tí not be ọ̀sẹ̀ yìí ẹ kí wasted. hallelujah kankan ń gbọ́. Hallelujah. bí o bá màdúrà gbà pé olúwa mú ìlérí ṣẹ. If you know how to pray that God should fulfill the promises he had for you. tó o bá sí lọ́dọ̀ ọlọ́run tó mọ ìdí ìlérí. If you are not on the side of God that knows the promises. aláwàdà ni ọ́ o. You are a jester. tó o ṣe déédéé pẹ̀lú ọlọ́run yẹn. And you are not upright with that God. aláwàdà ni ọ́ o. You are a jester. tí ó ń ṣe ọlọ́run yẹn bí ẹni ṣe ayé. As you serve the Lord as if you serve the world. aláwàdà ni ọ́ o. You are joking. ó ń ṣe ọlọ́run bí ẹni tí ò sí láàyè. And as if you serve God as if God is not alive. aláwàdà ni ọ́ o. You are playing. tó o bá fẹ́ kí ìlérí ayọ̀ ó ṣe fún ọ. If you want the promises of God to be fulfilled on your side, ó súnmọ́ ọlọ́run yẹn ó sin ọlọ́run yẹn you ó will gba ọlọ́run move yẹn gbọ́. closer to God, you believe on that God, and you serve Him. ìran tí ó ní ìmúṣẹ. A vision that is fulfilling ọlọ́run in ni nature, àṣírí rẹ̀. God is its secret. ìran tí ó ní ìmúṣẹ. Divine vision, ìlérí tí ọlọ́run tó bọ́ ṣe tó ṣe fún ọ. the promise of God for you. bóyá o lè rà àánú gbà kó sọ́ di májẹ̀mú. You might have the great favor and it turn into covenant. yóò wá di ìran fún ọ lálà. And it become a vision in dreams. mo rí i pé màá jọba. You have seen that you mo rí become i pé the king, màá di ní ńlá. that you will be great in mo rí i future, pé màá kọ́ pọ̀lọpọ̀ ènìyàn jẹ. that you will Mo rí i pé màá embrace fò a lot lókè. of people, you will fly in the air. ìlérí ni. They are all promises. ìran ló sọ di mímọ̀ fún ọ. It is vision that have revealed it. tó o bá fẹ́ kó ṣẹ. If you want it to be fulfilled, ẹ ìdídú lórúkọ Jésù. stand up in the name of the Lord. ìwé Àìsáyà The book of Isaiah, orí kìíní chapter 1, ẹgbọ́n tí ẹsẹ̀ ìkọkàndínlógún ti wí. verse 19. ṣé ẹgbọ́n tó wí o. bí ẹ̀yin bá fẹ́. bí èmi bá fẹ́ bí ìwọ bá fẹ́ tí ẹ sì gbọ́ràn. tí ẹ sì gbọ́ràn. ẹ ó jẹ ire ilẹ̀ náà. kí ló lè jẹ. Ire no. tó bá fẹ́ mọ̀. We shall enjoy the booty of the olúwa land. kí ni ire ilẹ̀ ọ̀hún. What is the booty of the ire land? ilẹ̀ tí a dá ọ sí ni. ire ìlú tí a dá ọ sí ni. Is the goodness in the town where you are created ire in. ilé ọkọ tó wà yẹn ni. The goodness, the benefits you ire are ayọ̀ going tí to ń bẹ inú ìyàwó tó gain fẹ́ yẹn ni. from that marriage, from that home, from that work, from that good things you have laid your tó bá hands fẹ́ mọ̀ upon. nípa rẹ̀ And as you want to tó know gbàdúrà about sí it, yóò sọ di ìran fún ọ. and you have prayed, he has turned into vision, ó wà mọ ríran rẹ̀. you will see it in your dreams. ó ní tí n bá fẹ́ tí n bá gbọ́ràn. That if Màá I'm jẹ ire ilẹ̀ yẹn. obedient and I'm willing, That I ó ti ṣèlérí will nìyẹn. eat the fruits of the land, the Ìhà wo ló kọ goodness sí? of the land. What is your side towards it? ìhàwó ló kọ sí ọlọ́run yẹn. What is your side towards that God? ẹnikẹ́ni tó fẹ́ kí ìlérí ó ṣẹ fóun. Anybody that is willing tó fẹ́ for kí the ìran ayọ̀ tí ọlọ́run fi ọ̀hún ó ṣẹ fóun. good vision be fulfilled. ẹ̀yin on his àyànfẹ́ o. part. Beloved, ẹ dá mi lóhùn dáadáa. sir, beloved, ẹ wo bí mo ṣe dúró báyìí. look at the way I'm standing. yóò dúró sánsan báyìí pẹ̀lú ọlọ́run. We stand firm in the Lord. bí ẹ pọ̀jù mẹ́wàá eléyìí ẹ ní lè yí padà. Even if you are multiplied more than this, you will not be able to change oh God. his decision. ẹ kí hallelujah kí n gbọ́. hallelujah. ó ní yínká mo ní sa ó ní dúró báyìí ṣe báyìí mo dẹ̀ gbà bẹ́ẹ̀. The Lord instructed me on something and I did it. èmi tí mo dúró ti ọlọ́run mi. I that have stood by my God, ló fi ìran ohun tí òun sọ mí dà hàn mí. He has shown me what is going to rot through my ló life fi hàn mí àrà tó wọ́n fàyè mi dá. and the wonders He's going to perform in my life. mo gbọ́dọ̀ dúró níwájú rẹ̀ pẹ̀lú gbogbo sùúrù. I must stand in Him with all patience and perseverance. ẹni bá lóun nífẹ̀ẹ́ mi tán yányán tó darapọ̀ mọ́ And mi. whosoever loved me greatly and have joined me, mi ò ní fetí sí ọ̀rọ̀ àmọ̀ràn kankan tó lè lòdì sí ìdúró mi
I will not listen to any advice that will contradict torí tí n bá my fetí sí. because if I can listen to it, yóò yí ojú mi kúrò lọ́dọ̀ ẹni tó ṣe ìlérí fún mi. it will remove my focus from the person that have promised me. ọ̀pọ̀ ti súnmọ́ mi wọ́n ti bá mi rìn díẹ̀. A lot of people have befriended me and they have worked with me. lójú wọn ìlérí tọ́lọ́run ṣe fún mi ò tètè ṣẹ. They thought the promises of God is not being fulfilled on my part. wọ́n fẹsẹ̀ fẹ́. They ran away. kò bí mi nínú. I was not angry. èmi tọ́lọ́run bá ṣe ìlérí mi ò ní yẹsẹ̀. I that the Lord have made a promise with, I am steadfast. èmi tọ́lọ́run fi ìran hàn ní mi ò ní yẹsẹ̀. I that the Lord have shown the vision, kí ìran ayọ̀ mi kó lè ṣẹ mi ò gbọ́dọ̀ yẹsẹ̀. I must be steadfast in order to obtain kí what He has ìlérí tó promised di me. ìran lè di mímọ̀ mi ò gbọ́dọ̀ yẹsẹ̀. The vision that must have come to covenant, before it can be fulfilled, I must be steadfast. torí pé èmi ló bá sọ èmi ló fi hàn. He has shown me, He has spoken to me. èmi ló mọ ibi tí mo wà nígbà tó ṣe ìlérí fún mi. I know where I was when He mo mọ promised ibi me. tí mo mọ ipò tí mo wà nígbà tó fi ìran hàn mí. I knew my position when He showed me the vision. mo mọ ibi tó wù mí dé báyìí. And I know where I am right now. ẹnikẹ́ni tí ò bá ní ojú ẹ̀mí ò lè mọ ibi tó wù mí dé. Whosoever My does God. not have spiritual eyes will not know my level. ẹnikẹ́ni tí ò bá mú ojú ẹ̀mí kò lè mọ ibi tó ti mú mi bọ̀. Whosoever lacks spiritual eyes will not know where I'm coming from. ẹnikẹ́ni tó bá fọ ojú ẹ̀mí kò lè mọ ibi tó mú mi lọ. Whosoever that is blind spiritually will not know where He's leading me. ìran tó ní ìmúṣẹ ní ìjọ ìyanu ayọ̀. The church is a fulfilling vision. agbára ayé kan ò lè dá dúró. No power of the terrestrial àṣẹ kan ò lè dá dúró. no virtue can stop it. ìdìtẹ̀ ìmọ̀kùkù kò lè dá dúró. Rebels, conspiracy can never stop it. ìdìmọ̀lù ènìyàn ìkà kò lè dá dúró. Rebellion, rebels, conspiracy can never èṣù stop it. àtàwọn ọmọ ogun ẹ̀ ò lè dá dúró. Satan and his cohort can never stop him. ẹni bá pẹ̀lú mi pẹ̀lú gbogbo àyà àti èrò ọkàn rẹ̀. Whosoever join me wholeheartedly, tó dá ojú ẹ̀mí rẹ̀ padà sínú ẹ̀mí dáadáa. that return his inner eyes to the spiritual realm tó bá mi ń wo ìran yẹn. and continue to view the vision tó bá mi along ń wo ìran with me, yẹn. and continue to view the vision along with kò ní me, lọ síbikíbi. will not move an inch. Jeremiah 17:5. yes. báyìí ni Olúwa wí. báyìí ni olúwa wí. ègbé ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé ènìyàn. ègbé ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé tí ó ènìyàn. fi ẹlẹ́ran ara ṣe apá rẹ̀. yes. ẹni tí ọkàn rẹ̀ sì ṣí kúrò lọ́dọ̀ Olúwa. ẹni tí ọkàn rẹ̀ ṣí kúrò lọ́dọ̀ olúwa ó ti fi ènìyàn ṣe ọlọ́run ó ti mọ́ He náà has kó láyé used ẹ̀. man and his human being and has nítorí pé removed yóò God as dàbí his focus. aláìní ní aginjù. yóò wá dàbí aláìní níbi tí ní aginjù tí onírúurú èso wà. tí kò sì rí pé rere ń bọ̀. kò ní ríran rere. ṣùgbọ́n yóò gbé ibi ìyàngbẹ́ ilẹ̀ wọn nì ní aginjù. yóò wá máa gbé ibi ìyàngbẹ́ ilẹ̀ wọn ní níbo. ní aginjù. Wilderness. ò ní gbé aginjù. àmì ilẹ̀ mo ní iyọ̀ àdúrà ìgbàlá tí a lẹ́sà. kì í gbé inú rẹ̀. yes. ìbùkún ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé Olúwa. ìbùkún ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé olúwa. tí ó sì fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé My rẹ̀. God. tó fi olúwa tó ní ìran tó ní ìlérí tó sọ ìlérí di ìran tó fi hàn ẹni tó ṣe é fún. yóò dàbí igi tí a gbìn lẹ́bàá omi. ẹni dàbí igi tí a gbìn lẹ́bàá odò. tí ó na gbòǹgbò rẹ̀ lẹ́bàá tí ó odò. ná gbogbo rẹ̀ lẹ́bàá odò. tí kì yóò bẹ̀rù bí ooru bá dé. kò ní bẹ̀rù bóru bá dé. ṣùgbọ́n ewé rẹ̀ yóò tutù. ṣùgbọ́n ewé rẹ̀ yóò tutù. kò sì ní jáyà ní ọdún ọ̀dá. kò ní jìyà kò ní gbẹ oh God ní ọdún ọ̀dà. kò ní jáyà ní ọdún ọ̀dá. kò ní jẹ́yà ní ọdún ẹ̀dá. bẹ́ẹ̀ ni kì yóò dẹ́kun láti máa so èso. kò dẹ̀ ní dẹ́kun àti máa so èso. a fẹ́ lọ gbàdúrà. We're going to pray ìran tí ó ní ìmúṣẹ. a fulfilling vision. tó o bá gba Jésù gbọ́ lóòótọ́. If you believe on Jesus Christ truly, tó o bá mọ ìrántí àti ìlérí ayọ̀ tọ́lọ́run ṣe tó o bá mọ ìlérí tọ́lọ́run ṣe fún ọ. and you cannot identify the promises of God for your life, tó o sì ní ìran fún ìlérí yẹn. and you don't have vision for that tó mission, o bá rí oore ọ̀fẹ́ rí ẹni tó mọ ìlérí tọ́lọ́run ṣe fún tó sì dúró nínú ìran àti ìlérí yẹn. if you can identify the person that have known the vision of the Lord and he knows how it's been fulfilled, o ní oore ọ̀fẹ́ láti dúró you ti have lẹ́yìn the báyìí. grace to stand by such a person. o ní kánjú.
You will not be in a hurry. O ní yẹ̀sọ̀ tó tàbí You will not sósì. move here and there. Ó dúró tì báyìí. You will stand firm Torí òun nìkan ló ríran. because he alone sees, Ìwọ náà ó máa tẹ̀lé. and you will follow Títí him ìwọ náà ó fi ríran. till you are able to see. Ìran tó ní ìmúṣẹ. A fulfilling vision. 1989 ni mo wọ ìlú Ògbómọ̀ṣọ́. I came into this town in that year, Mo ní Olúwa and I said, tó bá jẹ́ Lord, pé ìwọ ló rán mi. if truly you have Mi ò sent gbọ́dọ̀ ṣe me, àjọ̀dún ọdún kan lábẹ́ pẹ̀tẹ́ẹ̀sì. I must not have celebrate the first year in that. Onílé náà ní kí n jáde. And I was driven out of the house, Ọlọ́run ò dẹ̀ jẹ́ kí n ṣe ọdún kan bẹ̀. and the Lord did not allow me to stay a year there. Gbogbo ọ̀rọ̀ mi Olúwa tó yẹ pé wọ́n ló All gbé. my words were Ìgbà tó jẹ́ pé supported by His words. èmi náà ò kọ Ọlọ́run yẹn sílẹ̀. Because I did not reject that Mi ìfọ̀rọ̀ God, Ọlọ́run yẹn ṣeré. I did not play with His words. Ibi tó ní dúró sí mo dúró sí. I stood where He asked me to Mo stay. sírò ènìyàn mọ́kànlá ní ìjẹrin. Tí wọ́n I wá bá mi pé calculated 11 kí people n já lọ from Èkó Èkó tàbí lóyìnbó. that have advised me to move out of this town. Àwọn Ògbómọ̀ṣọ́ ni to wọ́n ti Lagos sá lọ or Èkó. abroad. They have run to Wọ́n ti lọ Lagos. ìlú òyìnbó. They have gone Mo ń abroad. gbàdúrà fún àwọn mẹ́ta tó wà ní South Africa lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní kọ́lọ̀ ń jẹun mórí délé. While I was praying for 3 of them in South Africa, and I was praying that the Lord should As save far them. as 21, 22, 23 years ago. Ṣùgbọ́n èmi tí mo ra àánú gbà. Bí ọdún mọ́kànlélógún sẹ́yìn, but I that have received the mercy of the Lord, Ẹ wá wo wọn adẹni tán padà wá bá. now they are able to see me. They meet me Wọ́n ti tìlú here. òyìnbó dé. They came back from Wọ́n ò lè wá abroad, sílẹ̀ yìí. and they could not come here. Jókòó sí Èkó ni. They were at Lagos. Ewu lẹ fẹ́ ṣe báyìí. What do they want to do now? Wọ́n ní òkòtó kò yé wa o. They don't understand again. Kí n sòótọ́ fún ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God, let me tell Bẹ́ẹ̀ you the nínú wọn ti truth. fi Kristi sílẹ̀ pátápátá. Some have Ó deserted ti gbé Christ. sàtífíkẹ́ẹ̀tì ẹ̀ nù. They have used their certificates for Ìwáṣẹ́ employment. láàárín àwọn graduate They thousands are of now graduates seeking for tó employment. kàwé tán tí wò ó tí ì ṣe kíni. Wọ́n ti rí iṣẹ́. They are seeking for employment. Olúwa ní kí n jókòó ibi tí mo jókòó sí. The Lord have asked me to sit where I am Láti 89. since Ó ń 1989, fi ọdún yin ọdún nínú ayé mi. and each year He praises Ó ń Himself in fi my ọdún life. yin ọdún. Each year is better than the others. Ẹ já gbèdì fún Ọlọ́run. Let us stand for the Lord. Ìran tí ó ní ìmúṣẹ. A fulfilling vision. Ìran tí ẹni tí ó ní ìran mọ ẹni tí ó ní ìran. The vision that knew its owners. Ìran tí ẹni tí ó ní ìlérí yẹn tó mọ ẹni tí ó ṣèlérí. The Ìran tí vision ẹni knew tí ó its ní ìran owners. mọ ẹni tí ó ní ìran. And the person that have promised knew the one that knew that holds the vision. Ìran ọmọ wòlíì kì í jìyà. Sà. The generation of the sons of the prophet can never suffer. Ìran ìjọ wòlíì kì í jìyà. The children, descendants of the prophet can never suffer. Tí wọ́n bá yan ọlọ̀tẹ̀ ọmọ. If they are not rebellious, Tán bá yan ọlọ̀tẹ̀ ìjọ. if they are not rebels, Torí nínú wòlíì nínú ìpè àpọ́stélì ni Ọlọ́run fi gbogbo oore ọ̀fẹ́ àti àánú sí. because in the calling of the apostles is embedded all grace, Ìran tí ó ní ìmúṣẹ. a fulfilling vision. Ẹ̀ka ẹsẹ̀ bílí yẹn lẹ́ẹ̀kan sí Isaiah 1:19 ká parí ẹ̀ ká lọ gbàdúrà. Wọ́n ti pàdé. ẹ̀yin bá fẹ́ Bí ẹ̀yin bá fẹ́. tí ẹ sì gbọ́ràn. Ìlérí wo la lè ṣe fún ọ tó lè ṣẹ lẹ́yìn Ọlọ́run? Àfi tó o bá gbọ́ràn sọ́lọ́run yẹn lẹ́nu. Except you obey God. Yes. ẹ̀yin ó jẹ ire ilẹ̀ náà. Ẹ máa gbọ́ ẹ jèrè ilẹ̀ náà. ṣùgbọ́n tí ẹ bá ṣọ̀tẹ̀. Tí Yínká bá sọ̀tẹ̀. tí ẹ Tí sì wọ́n tó ń wò mí bá sọ̀tẹ̀. ṣùgbọ́n bí ẹ̀yin bá kọ̀. Tẹ́ bá kọ̀. tí ẹ sì ṣọ̀tẹ̀. Tẹ́lẹ̀ a sọ̀tẹ̀. ó fi dàrún Ó yín. láàfin dànù wá. nítorí ẹnu Olúwa ni ó ti wí. Ta ló wí? Torí òun ló ní ìlérí. But if Òun you ló refuse ó and mọ̀ ní tó fi rebel, pè ọ́ kò pè ọ́ kò pè yín lásán. the Lord knows the purpose of your calling, Kò pè mí lásán. which is not in vain. Ó ń fi ọdún yin ọdún ni. And each year is for its betterment. Ẹ já lọ gbàdúrà. Let us pray. Dúró dáadáa lórí ẹsẹ̀ rẹ̀. Ìran wo lórí bọ́lọ̀
ìran oríire wo lórí síra ẹ tó tọ́lọ́run fẹ́ ṣe nǹkan fún ọ. What vision of success have you seen towards yourself? ṣé ọlọ́run leléke ni àbí wọ́n gan leléke. And you claim God has not fulfilled it. Is God a liar or you? ìwọ́n ló dó láyé ẹ̀. It is me and you and I that have not stayed in our mo ní position. ní jẹ́rìí mo sírò ènìyàn mọ́kànlá. kébì náà ti gbọ́ràn sí kan lẹ́nu bàbá. èmi náà kíyèsí kí ọmọ ìlú máa sọ fún mi pé asálẹ̀ nílùú wọn. kí ló dé tó o ní asálẹ̀ ní èèyàn ò lè lù là ń bì ó lè já nǹkan kan nílùú yìí. mo lè ṣe bọ̀tò olúwa ló ní kí n jókòó ń bẹ̀. arákùnrin kan wàásù lórí fíìtì mi ní àárọ̀ àná àbí ó ní ẹni bá dúró l'Ógbómọ̀ṣọ́ ẹ sọ̀rọ̀ kí ló wí ẹ gbọ́ mọ́ ẹ sọ̀rọ̀ sí kinní yẹn kan gbọ́ ó ní Ọlọ́run ló wà pẹ̀lú. wọ́n ní ẹni tó bá dúró ní Ògbómọ̀ṣọ́ tó jẹ́ pé Ọlọ́run pé wípé tó bá rí i ṣe wọ́n ní Ọlọ́run wà lẹ́yìn rẹ̀ ni. èdè yẹn làwọn tí mo wí pè fún mi ńgbà náà lọ wọ́n ní àṣà kò wà ní kò ní ìlú rẹ̀ ìlú aṣálẹ̀ ńgbà tọ́lọ́run ní kò tó ń pè ọ́ ń bẹ̀ kò sọ pásálẹ̀ ìlú Iléṣà fún mi o ṣùgbọ́n ó ní ibẹ̀ kọ́ nílẹ̀ ìlérí mi. He told me that Elisha was not my promised land. ìlú àwọn àyànfẹ́ ní Iléṣà. Elisha is the town of the ṣùgbọ́n nígbà beloved. mi ò ní kó wáyé ní Iléṣà kó ba lè jókòó bẹ́ẹ̀ But Ògbómọ̀ṣọ́ he ni has mo not pè ọ́ called fún me to stay there, but to stay here. ilẹ̀ ìlérí rẹ̀ rè. That this land is my promised land. mo débi mo ní Olúwa ibo máa dúró sí sáà jẹ́ kí n lo rúbà ń balọ̀ àbí pásẹ̀jì lásán bí ọdún kankan mọ́ lọ nínú ibi tó dùn sí nù. The Lord asked me to stay here ẹnìkan permanently. nígbà tọmọ ìlú wa ń tàn mí lọ kí ṣe pé tí ì bá ṣe pé mo dúró Ọlọ́run ràn mí lọ́wọ́ láti dúró màá ṣe kínní. When the people are lowing me out, I did not mean that I stood by God. I would have missed the vision. ẹ̀kan bá mi sọ̀rọ̀ níjẹta ọ̀kọ̀tọ̀ mò ń bọ̀ l'Ógbómọ̀ṣọ́ o ọ̀háyá mi lọ́kọ̀ ẹ̀ tí màá gbé jáde o mo ní kò sọ́kọ̀ mi tó o lè gbé jáde tán ní mọ̀ pé ọkọ̀ mi ìyẹn ní mi ò lè yá ọ lọ́kọ̀ ó ní kí ló dé mo ní mi ò mọ ohun tó o ti dà torí mo rí ọ̀nù ansẹ̀tì mo rí pé o pọ́n yóò bákàbákà adúmọ̀ adẹ́dẹ̀ ni ọ́. mo mọ ohun tó ṣe tí ìdérí òfin mo mọ ohun tó ṣe tó lè lọ Èkó from Èkó to America from America back to Ghana from Ghana to Lagos 22 years ago. gẹ́sọ̀ nìkan àwọn mọ́kànlá ìran tí ó ní ìmúṣẹ. A fulfilling vision. tẹ̀lé ìran tó ní ìmúṣẹ. You follow the fulfilling vision. ìran ẹni tó gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. It is the vision of those ìran who are ẹni tó ní obedient ìfẹ́ ẹni tí ó pè é. and those who love the one that called ìran ẹni them. tó ní ìfẹ́ ẹni tó ṣe ìlérí fún. And he loved those who Ẹgbọ́n. promise him. ìran ẹni tí orí àánú gbà tí ẹni tó ṣe ìlérí fún fi ìran ìlérí yẹn bó ṣe máa ṣe tó fi hàn án. And the one that promised him has shown him how the promises will be fulfilled. ẹ jẹ́ àdúrà dáadáa lórí ẹsẹ̀ wa. Let us stand right on our feet. ẹ pe orúkọ Jésù nígbà mẹ́ta. You call the name of Jesus Christ 3 ẹ times sọ fún Ọlọ́run. and tell the Lord, Olúwa lọ́nà yòówù kí mọ́sá ìgbà ti ṣẹ̀. in any form I have disobeyed, dáríjì mi forgive me. dá mi padà sínú rẹ pátápátá. Return me back and àdúrà restore mẹ́rin la me fẹ́ gbà unto you ṣùgbọ́n once ẹ kọ́ gba again. Olúwa dá mi padà sínú rẹ Lord, restore me pátápátá. unto you ó totally. yá ẹ gbàdúrà bẹ́ẹ̀. ayé ò ní bàjẹ́ gbóhùn yẹn sókè jù bẹ́ẹ̀ lọ. Jésù Olúwa wa sọ̀rọ̀ mi yí ọ dáadáa. Do you Ó tú understand àdúrà the ìgbàlẹ̀ message kan sí. clearly? You are going to repeat the kí prayer ìránṣẹ́ Ọlọ́run kan points tó gbàdúrà fún yín before a kó minister tó di of pé wọ́n á God will pray gbàdúrà over mẹ́ta tá a máa it. gbà.
And our Father will pray for us. èmi ni mo ní ìran. I own the vision. nínú ìran ni mo ti mọ ìlérí tí a ṣe fún mi. It was through the vision that I know the promises of God. ẹni tí ò rí tí ò bá mi rí tí ò bá mi The one mọ̀. that did not see it with me, that did not know what it contained, ìdúró mi ó sú. he will be fed up of my standing. yóò gbà ń kọ̀rọ̀ kó yá orúkọ eégún ilé And he will Ifẹ̀. have to make it the quickest way. ìfaradà mi ó sú. My endurance, he will be fed up of it. sùúrù mi ó sú. He'll be fed up of my patience. ìtẹ́lọ́rùn mi ó ṣe kí ni. He yóò will be sú. fed up of my contentment. ǹjẹ́ wo la débi tá à ń lọ báyìí. When will we get to where we're going? ronú ara rẹ. Think within yourself. ṣé ìrántí orí fún ayé ẹ ló ń ṣe yìí. The vision you have for your life, gbogbo àwọn is tó ń it ṣẹ́sọ fulfilled? owó àwọn tó ń lo agbára òkú láti kó All èèyàn those who jọ make- láti kó ìjọ ọlọ́run jọ. Money rituals and all those who use diabolic means to gather people, orúkọ eégún ilé Ifẹ̀ náà ń jẹ́ gbáǹkọ̀rọ̀ kó yá. they have taken the quickest way, òpin wọn ò sì ní dáa. and their end will be kò bad. lè dáa ni. It cannot be good. ṣé o wà ń bẹ̀. Are you alive? mo fẹ́ kó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí. Let us all repeat the prayer ọ̀nà yóò points mọ̀ again. sẹ́yìn olúwa dáríjì mi. In any form that I've sinned against dá mi you, Lord, padà sí forgive ojú ọ̀nà me pátápátá. and transform me to the ó normal yá ẹ way. gbàdúrà ẹ gbàdúrà. ayé ò ní bàjẹ́ ìwọ ló ń gbàdúrà yẹn. yes. give me microphone. Jésù Olúwa wa. Pastor John gbàdúrà fún wa. orúkọ Jésù ní orúkọ Jésù ọlọ́run bàbá mi ọkọ tó Jésù ògo ni fún orúkọ rẹ adúpẹ́ iṣẹ́ àtúnṣe tó rán sí wa lálẹ́ adúpẹ́ iṣẹ́ ìgbédìde tó rán sí wa lálẹ́ adúpẹ́ iṣẹ́ amọ̀nà tó rán sí wa lálẹ́ Olúwa gba ọpẹ́ wa Olúwa gba ìyìn wa gba ọpẹ́ wa gba ìyìn wa gba ọpẹ́ wa Olúwa gba ìyìn wa Ọlọ́run ògo ni fún orúkọ rẹ ìwọ Ọlọ́run tí ń jẹ́ ìyanu ayọ̀ adúpẹ́ lọ́rẹ́ torí pé gbogbo wa pátá ó wá wa rí lálẹ́ yìí nípasẹ̀ ọ̀rọ̀ yìí níbi gbogbo tá a ti ṣẹ̀ ọ́ Ọlọ́run ó yá dáríjì wá. a fẹ́ gbàdúrà lálẹ́ a fẹ́ rí èsì gẹ́gẹ́ bí ìṣe rẹ nínú ayé wa látẹ̀yìn wá gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ rí ọ Olúwa dáríjì wá. ẹ̀ṣẹ̀ àṣìrò inú àsìgbé ẹ̀ṣẹ̀ àsìwà ìhù Ọlọ́run Olúwa dáríjì wá. ògo ni fún Ọlọ́run lókè ọ̀run lálẹ́ yìí dá wa padà sọ́nà rẹ dá wa padà sọ́nà rẹ dá wa padà sọ́nà rẹ ìwọ Ọlọ́run nínú ayé bàbá mi òkòtó Jésù ìwọ ni lánàá ìwọ ni lónìí ìwọ ni títí ayé torí pé òun dàgbà òun pọ̀ sí nínú ayé wọn ó sì máa pọ̀ sí títí ayérayé ògo ni fún orúkọ rẹ o gba ọpẹ́ àti ìyìn wa ní orúkọ Jésù Olúwa wa. hallelujah kan lẹ́nu àlàyé. mi ní fẹ́ kẹ́ sì mí gbọ́. Don't misquote me. ìlérí ńlá kan ti yẹ kó ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà ti pẹ́. One great promise ought to have been fulfilled for this nation for long. ẹ jọ ìlérí yẹn ó ṣe. It will come to pass. Amen. ṣé ní gbogbo protest tán ṣe káàkiri All the protests, ìfẹ́ Ọlọ́run ni.
It's the wish of God. lóòótọ́ ni mo sọ fún gbogbo ènìyàn. That is a fact. kí ni mo pè? It's the wish of God. ó pè fún ká ní sùúrù. But we must be patient ṣùgbọ́n as we protest. káwọn tó ń protest ká má pa ènìyàn ká má They should not kill. Come on, Let back it be here, peaceful. ẹgbẹ́ òkùnkùn ó dàpọ̀ mọ́ wọn láti fọ ẹ̀mí ènìyàn They ṣòfò. should not allow the yóò yọrí to síbi join tó them. dáa. It's going to result into the best. lóòótọ́ ni ìbúra Kristi. Truly speaking. àwọn kan wà tí wọn ò jẹ́ kí ìlérí Ọlọ́run ó ṣe fún There Nàìjíríà. are some people who are delaying the promises of God for this nation. wọ́n wá ó di wọ́n ó di apá kan Nàìjíríà pamọ́ sínú ìpọ́njú àti ìdààmú. And they hold some part of the nation into ransom, into poverty. àwọn wọ́n ní nǹkan dojúkọ ohun tí orílẹ̀-èdè tí gbogbo orílẹ̀-èdè ni. And they alone are squandering all the things that belong to the whole nation. Ọlọ́run ò wà pẹ̀lú àwọn tó bá ń yan ọmọnìkejì jẹ. God will never support the cheaters. lóòótọ́ ni òkòtó Jésù ló sọ fún yín. ẹ jẹ́ àgbàdúrà ẹ sọ fọlọ́run. Let us pray and tell the Lord, Olúwa ó ti dáwọ́ ni láti mú ìlérí ayọ̀ ẹsẹ̀ fún orílẹ̀-èdè yìí. Lord, you have set your hand upon it to fulfill the promises for this nation. Olúwa mú ṣẹ dandan. Lord, fulfill ó yẹ it. ìgbàdúrà bẹ́ẹ̀. Hatred. Olúwa mú ṣẹ. Jésù Olúwa wa. Àmín. ìwọ gbàdúrà fúnra mi ò gbàgbé ẹ̀yin Pray èèyàn mi for láti yourself. ìsàlẹ̀ ọ̀rá àbí ọ̀rá gádà mi gbàgbé yín o. ẹ bá mi sọ fún Ọlọ́run wàyí. Said the Lord, Olúwa lórí èmi pàápàá lórí ìwọ gẹ́gẹ́ ni mo Lord, mí ni o. concerning my life, your life, sọ ìmọ̀ èṣù dasẹ́ lórí mi. disqualify the knowledge of Satan sọ dasẹ́ lórí orílẹ̀-èdè Nàìjíríà. over my life, over this mú ìlérí nation, ayọ̀ ṣẹ fún mi. and fulfill your promise. sọ ìmọ̀ èṣù dasẹ́ lórí ẹ̀yin mélòó. Disqualify the Èmi knowledge àti of kíni? Satan concerning my life kó dẹ̀ and mú kí ni this ṣẹ nation, fún ọ. and fulfill the gbàdúrà, ẹ promises gbàdúrà. made for me. lórí mi lórí orílẹ̀ Nàìjíríà Olúwa sọ ìmọ̀ èṣù dasán mú ìlérí ayọ̀ rẹ ṣe fún mi. Jésù Olúwa wa ẹ wá sọ fọ́lọ́run ó kó àdúrà méjì tá a fẹ́ gbà. We have àwọn tó two. pinnu ogun fún orílẹ̀-èdè yìí láti sọ orílẹ̀-èdè yìí di ahoro kọ́lọ́run fi wọ́n rú ẹbọ ogun yẹn. All those who have proposed for war for this nation, the Lord should use them as sacrifice of peace ogun ò ní for jà this nation. ṣùgbọ́n There shall be no war, ṣùgbọ́n àyípadà ó dé. but there will be great transformation. ẹ mọ̀ jẹ́ àtàrà wa àti pín already ẹ mọ̀ jẹ́ àtàrà wa Don't let us deceive ourselves. We have divided already. ṣùgbọ́n ẹ gbàdúrà yìí. But let us have this prayer. gbogbo àwọn tó pinnu ogun. All those who determine wọ́n ní to àwọn ò ní já pé stage war in this nation, àfi tá a bá gbà láti máa tẹ̀lé ìsìnrú lọ láíláí. that we should be substitute forever. Olúwa fi wọ́n rú ẹbọ ogun Use tí wọ́n pinnu them rẹ̀. as the rituals for the war they ó yẹ determine for gbàdúrà bẹ́ẹ̀.
Olúwa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run mi ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, ó kù àdúrà kan. Gbogbo ẹ̀yin àlejò tẹ́ wàá máa pè é ṣùgbọ́n ẹja gbàdúrà yìí. Eléyìí ni iṣẹ́ ìyanu àkọ́kọ́ tọ́lọ́run máa ṣe nínú ìsọjí yìí. Kí ni àdúrà náà? What is the prayer point? Lájú ẹ̀ sórí mi. Open your eyes. Can you see the man of God? Tó bá ń tẹ̀lé nìyàn. As you follow a person, Tó bá rí páyé rẹ̀ ò yí padà. and you can see that his life is not changed, Fọgbọ́n padà lẹ́yìn rẹ̀. you had better by style you leave that person. Ṣùgbọ́n tó bá rí pé ayé rẹ̀ yí padà, But you could see that his life is changing ó sàtún bó wá ní. for better, Yà tẹ̀lé. follow such a person. Mo rí àánú gbà. I obtained a superlative mercy of God. 1977 ni Olúwa ti pè mí. The Lord called me in the year 1977. Ẹ fetí sí mi dáadáa o. Be attentive to me. A pè mí sẹ́yìn bàbá mi Timothy Olúwọlé I was Ọbádáre. called to follow my late Ṣùgbọ́n ibi mentor. láti gbé mi dìde. But I was raised in this town. Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣo. Call the name of Jesus Christ. Ìwọ Ọlọ́run once. ìyanu ayọ̀ nínú ayé You, òkòtó Jésù. Lord, God of joyous miracle, joy in the life of the Fojú coming àánú Jesus. wọ̀ mí ní alẹ́ yìí. Favor me with your Ìwọ ló mercy. gbé dìde nílùú yìí. Gbé èmi náà dìde. You elevate him in this town, elevate me also. A tún gbà lọ́la. We'll pray tomorrow. A tún gbà lọ́túnla. We'll pray Ẹ gbọ́dọ̀ gbàgbé. day after tomorrow. Don't forget this prayer Fi point. agbára rẹ gbé mi dìde. Use your power to elevate me also. N ó dúró tì ọ́. I will stand by you. Olúwa n ó sìn ọ́. Lord, I will serve you. Olúwa màá yìn ọ́. Lord, I will glorify you. Ìwọ ló gbé òkòtó I Jésù will dé nílùú exalt yìí. you. Mo ti I will jáde káàkiri. exalt you. Mo ní ìsọjí ní You. Ọ̀yọ́ báyìí ní next month. Mo ní ìsọjí ní Abẹ́òkúta I Ìjẹ̀bú have Igbó revival ní in December. Oyo, November, and one at in December. Mo ní ìsọjí ní Port Novo ní January. And by January at Mo Port dẹ̀ ń lọ Novo. lórúkọ Olúwa. And I'm Tó bá progressing in kó the name of àkókò the Lord. tèmi ìdíwọ́ òṣèkéne You- yóò lọ kò sí ní When it is my ẹni time, Ọlọ́run gbé ìdè ní jẹ́ bẹ́ẹ̀. now nothing will stop me. Nígbà tí o lè bẹ̀rù láti jáde ní àkókò etí ìsọjí yìí. If you are not afraid Ní to kọ́ come lọ́n fi out, ìgbédìde kó fi kan òkòtó kó fi kan wọ́n náà. let God use the promotion, the elevation. Bó o of bá the ṣe people tá of àti Jesus dìde ní to kọ́ lọ́n elevate gbé me ọmọ ẹ also. dìde. Let the Lord elevate my Nǹkan kan children gbọ́dọ̀ ṣẹlẹ̀ ni mo also. sọ fún yín yẹn. As he elevate me, he should also elevate Ẹ̀yin my ìránṣẹ́ children. Ọlọ́run ya ẹ fẹ́ ayé gbàdúrà bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ tí mo bí ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ mi ò ṣẹbọ mọ́ wí bẹ́ẹ̀ mi ò bòrìṣà mọ́ wí bẹ́ẹ̀ mi ò tẹríba fún ayé mọ́ wí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Mo fẹ́ kó gba lẹ́ẹ̀kan sí ọ̀rọ̀ mi ìyá lómi ọkàn wò ni. Once again, 1983 mo wà ní Ògbómọ̀ṣọ́. in 1983, he was in this Gbogbo town. ìran tí mo rí tó ń ṣe màá sọ fáwọn All yẹn. vision that have been fulfilled, he do disclose it. Èyí tí mo ń sọ nígbà tí wọ́n lọ bàbá báyìí lolúwa wí àwọn ọ̀gá mi ní àwọn lórí ṣùgbọ́n ọjọ́ kan bàbá mọ̀ ó túbọ̀ sógun fún mi ṣùgbọ́n bàbá ọmọ yìí ti ń jẹ bàbá dú wọ́n gbé sí èsì òkè àgọ́ ọ̀fẹ́ gàmọ́ sí fàjàre ẹ̀sẹ̀ ó túmọ̀ sí pé àti mọ̀ mi ti pẹ́
ok ẹ mọ̀ tó rí sílẹ̀ báyà bàbá yẹn lọ́wọ́ bàbá àjọ kan ó ní bàbá ó ní kí ló dé tí ẹ lọ́bọ̀ kékeré tó lọ́hùn fi orí ọ̀fẹ́ ìran jíkì báyìí tó ń sọ tí ìṣẹ́ táwọn èèyàn wá sọ pé kèé sóhun ló sọ bàbá ní mo mọ ogun tó ń gbé tì lọ́pọ̀ ó ní mo fò bí ogun tó ń gbé tì mọ́ mo mọ́ra tó bá lè kó lábẹ́ rẹ wò ó ìdìde rẹ inú mínísírì ẹ lọ́wọ́ ó nìkan ní ọ̀rọ̀ adádìde kò sí nǹkan tí ó dẹ̀ sí mi ní gbàgbé bàbá yẹn láyéláyé ní mo wí ti pẹ́ o that is 1983. ilé yẹn ilé tó gbàngbà náà ibẹ̀ náà kọ́ bófàsì sí lónìí àti brent àbíkẹ́ náà ń pè ilé kan wà nínú ẹ̀yìn inú ilé yẹn ibẹ̀ ni bàbá ń dé sí níjọ́ náà bàbá yẹn mo lọ ṣèpàdé kan lọ́dọ̀ rẹ̀ ní chọ́ọ̀chì ẹ̀ nígbà ní bàbá olúwa fi hàn mí pé báyìí báyìí máa ṣẹlẹ̀ nísọjí alẹ́ òní ọba ṣẹlẹ̀ bá a ṣe jókòó àti wọn sọ̀rọ̀ níjọ́ kejì ó lóun fẹ́ rí mi níjọ́ kejì ṣé tẹ́yàn bá dẹ̀ tí ráwọn tó ríran bàbá yẹn náà ríran o ṣùgbọ́n tó fi lè tẹríba fúnra tèmi ó ní sókè ló tún ní báyìí mo láwọn kan wá yín bọ̀ nísìnyí ẹ lọ wọṣọ tó dáa ó lóun ò tí ì wẹ ẹ kọ́kọ́ lọ wọṣọ tó dáa ná ó ní nígbà wo mo ní nísìnyí bàbá yẹn ní ọ̀dà ìkòtó bó ṣe ń pè mí nù mo sọrí mo bínú o bí bàbá ṣe máa ń kórè lò nìyẹn ó kí mi la kó sínú agbádá mo ti gbọ́ ọba lọ kó sínú agbádá bó ti wọ agbádá bó ti jókòó takisí kan paaki ní gẹ́gẹ́ wọ́n ní bàbá kan báyìí láwọn béèrè wọ́n ní kò sí nílé bàbá kan báyìí bàbá ń kọ́ wọ́n ló wà ní kó lọ wọlé nígbà tó wọn bàbá wọ́n ní ok wọ́n ṣe àbá lóore mi ò mọ iye tán fún bàbá ṣùgbọ́n bàbá fún mi nígbà náà lọ́hùn wọ́n fún mi ní 1,000 naira that is 1983. àtúndìjọ́ kẹta bàbá ní òkòtò sún àwa kí mi lọ́la mo ní mi ò wá mo ní ìpàdé tí mo fẹ́ ṣe màá bọ̀ wá síbẹ̀ àparí ìpàdé tó ní kí n jájọ délé mo ní mi ní báyìí délé ó ní kí ló dé mo lẹ́nìkan wá yín bọ̀ ẹ̀dẹ̀ tí ní kó wá ó ní àsìkò tó ní ọ̀dà àrèlé mọ́ já ọ̀dọ̀ bàbá mo ní bàbá ẹ fi mí lẹ̀ mi ò lọ ó ní kí n já lọ mo ní tí n bá débẹ̀ mo ní àpàdé obìnrin kan mo lóbìnrin yẹn mo ní tó máa sí mi ní mi ní láìkẹ́ ọ̀fẹ́ fẹ́ ọ ni wàá fẹ́ ni mo ní mi ò fẹ́ ìyàwó rẹ̀ máa pọ̀ àní mi ò fẹ́ wọ́n bá ti ń sọ̀rọ̀ kan fún mi èmi àwọn aṣọ márùn fún wọn ó wá parí ẹ̀ǹjọ́ náà ó ní tó o bá fàyè gba ọmọ yìí ó ní yóò sì dá dúró ọlọ́run ó sì gbé dìde ó lè jẹ́ ìlú yìí ó lè jẹ́ ìlú mi yìí ó àmọ́ kò sí ohun tí ó ń ṣẹlẹ̀ tí mo lè gbàgbé láyé. There is nothing that has happened to me that the Lord has not revealed to me, and I'll báyìí never ọlọ́run lè forget. gbàgbọ́ lóòótọ́ And if truly you believe on God, ẹ gbàdúrà yìí dáadáa. pray very well. ìlú yìí ni lọ́lọ́run ti gbé mi dìde òkòtó The Lord Jésù raised me in this town. mi ò ṣèké mọ́ I'm not ẹ̀mí mímọ́ telling lies níwájú ẹ̀mí ọlọ́run alààyè before the spirits of the Lord. aṣọ méjì mo mú wá I came with 2 clothes. aṣọ mi ló mú tiẹ̀ ní báyìí And how many clothes do I have now? bọ́tú mi ìmúyẹ tí mo ti kó tọrẹ that's it tí But mo lè I've sọnù given out a lot of clothes. bóyá lóṣù ẹja fi ètò kulẹ̀ mo á má aṣọ kan wọlé aṣọ kan ọmọ kan ní ń jẹ́ bẹ́ẹ̀ mo mú wọlé I brought a child. sorosoro báyìí ni mo ń ṣe lẹ́yìn mi láti gbọ́n ti bí ọmọ tí ò tí ì mọ̀rìn dáadáa tó lóun bá mi travel tí mo dẹ̀ mú travel. àjọ náà mọ̀ àwẹ̀ èmi nìyí lónìí. Here I am today. tí ọlọ́run bá sọ ènìyàn dá nǹkan tó dáa tó bá ní kẹ́nìkejì mọ́ dà bẹ́ẹ̀ ẹni tọ̀hún ń tó dà yẹn yóò run pẹ̀lú ohun tó dà. If the ṣùgbọ́n tó Lord bá has ti rẹ́ni tó taken máa things darú out ẹ̀ of your lábẹ́ ẹ̀ life, ìran and yẹn to máa wà for encourage life. others to be Ìran tí ó ní successful, it will be òun ni ìran tí ò everlasting. kú It's a ìran vision tó wà that lasts. láyé The vision ìran that tí will exist odò rẹ̀ kò forever. gbẹ Which river ìran tí ohùn never rẹ̀ láyé dry. já Which voice
penetrate through the walls. òṣùpá rẹ̀ And his àti rainbow ìràwọ̀ rẹ̀ and ń his tàn. stars shine. Ẹ̀kan ló kù tẹ́ gbàdúrà. We're going to pray one more time. Ọlọ́run ìyanu ayọ̀. Lord God of joyous miracle, Ìwọ ló fàánú ṣàánú fún You òkòtó have tó used- gbé dìde. your multiple success and mercy to Ẹ̀gbọ́n raise the cone of Jesus. ẹ̀gbọ́n tó olúwa ní jọ́sìn mọ́ ní sá ó ló mọ̀sẹ̀ tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ni ó ní Lord ọjọ́ said, múra. I'm starting anew. sẹ́nìkan lọ gbàdúrà torí ìrìn ẹ̀ fún mi torí ìran kan ti wà tó ti sọ fún mi tó ti ṣe It's nobody's prayer, ó tún but ṣìwé the ó tún kọ̀wé vision òmí. that is fulfilling has Ọlọ́run kò written mí it sí ọ for kò me. mí sí ọ. Ẹ gbàdúrà ẹ Amen. gbàdúrà ẹ gbàdúrà. sọ̀rọ̀ tọmọtọmọ gbé mi dìde ọlọ́run ò dá mi gbé dìde o ó gbé mi dìde tọmọtọmọ ni ó gbé mi dìde tilétilé mi mo rà àánú ẹ̀ gbà. Jésù Olúwa wa iṣẹ́ ìyanu fún ọ lálẹ́ inú gbogbo ẹni tó wá ní ìwòsàn ẹ tètè lọ́la ẹ rí ìwòsàn kò sí yọnu ẹ sọ fáwọn ènìyàn kan wá sọ jí kẹ́ tètè kẹ́nikẹ́ni mọ́ bẹ̀rù kò sí wàhálà kankan ìlú àlàáfíà la wà ìpínlẹ̀ àlàáfíà la wà ògo Ọlọ́run ní ẹwà ìlú Ògbómọ̀ṣọ́. The glory of the Lord is the beauty of this town, and it's going to be peaceful. mo máa fi àkókò tó wà í ṣeré. Don't play with this time. mo fẹ́ gbàdúrà. I'm praying. orúkọ Jésù. orúkọ Jésù. Ọlọ́run gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Gbogbo ọkàn tó ń ṣe àmín ní alẹ́ yìí mo gbé ọ̀gá lórí ayé wa. Mo dúpẹ́ àánú tá a rí gbà. Mo dúpẹ́ ojú ire tó fún wa rí. A dúpẹ́ fún ìsọjí tí ọdún yìí tó tún bẹ̀rẹ̀ lónìí. Gba ọpẹ́ àti ìyìn wa. Ọpẹ́ wa kò ṣe ìtẹ́wọ́gbà. Gbogbo ọkàn tó ṣe làálàá lórí ìsọjí pé kó lè bẹ̀rẹ̀ kó lè ṣeé ṣe. Àwọn tó náwó owó, àwọn tó náwó gbogbo ohun gẹ́gẹ́ bí ìṣe wọn lọ́dọọdún. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ lórí wọn. Gba ọpẹ́ wa. Olùgbàlà gba ìyìn wa. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. A ti gbàdúrà orílẹ̀ Nàìjíríà mú ìlérí ṣẹ. Ìran kan wà fún orílẹ̀-èdè yìí Olúwa jẹ́ ó ṣẹ. Àwọn tó ní àwọn ó dá ogun àwọn ò ní jẹ́ ó ṣẹ pé irọ́ ni tí wọ́n ní ìní aláfi máa lo ìgbà Olúwa fi wọ́n rú ẹbọ ogun tí wọ́n fẹ́ dá ṣe bẹ́ẹ̀. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Kí lè rí ó ṣẹ fún ọ kí mọ̀ èso dasẹ́ lórí rẹ kí lè rí ó ṣẹ fún ọ kí mọ̀ èso dasẹ́ lórí Nàìjíríà kí mọ̀ èso dasẹ́ lórí Ògbómọ̀ṣọ́. Ọlọ́run kó gbé ọ dìde ìṣẹ̀lẹ̀ ayọ̀ kó tẹ̀lé fún ọ Jésù Olúwa wa. Kọ́kọ́ dánwọ́ ẹ méjèèjì sókè kí hallelujah mẹ́sàn-án sí Ọlọ́run ọyọ́yọ́yọ́ o. Ẹ bá mi yin Ọlọ́run lógo dáadáa. Ẹ jọ mo ń bọ̀ ẹ̀yin ọkùnrin nìkan ẹ kí hallelujah mẹ́ta kẹ̀dẹ̀ ẹ̀yin Olúwa lógo ọkùnrin nìkan ó yá o. Àpọ̀jù obìnrin lọ ẹ̀ ráyè mi báwọn. Kí ni káyọ̀ ẹ̀yin náà obìnrin yẹn kó ti káwo. Ọ̀dà ẹ̀ ní dìbàjẹ́ láéláé
bí wọ́n ti ń lọ ẹni pé kéde ìsọjí fún àwọn ènìyàn.